jì wọ́n kàn sọ pé wọ́n gbé yín kàn gbọ́rò ìyẹn kí ló ṣẹlẹ̀. ṣọ́ọ̀ṣì ó tẹ̀ pé ó kàn ń bọ̀ inú bí mi ni mo kọ́ wọ́n kí ló ṣẹlẹ̀ pé kò rí bí àwọn ọmọ ìṣẹ̀bá láyé àjọ àrùn ṣó. ìyá wọn náà máa gbé wọ́n máa ń sọ nìyẹn wọ́n rí nǹkan báyìí rí wọ́n gbé lọ́tọ̀ àwọn fújì tó ní fújì àdéṣe nǹkan tó báyìí wọ́n máa ń bo fújì lórí pẹ̀lú rẹ̀ àwọn àdàdo jó fújì ká tó ṣe nọ́mà ẹ ti fẹ́ borúkọ wa jẹ́ kí là ṣe ẹ náà gbé mi lọ Àbújá ẹ ti sọ Àyìndé Síkírù bàbá wa ó pànìyàn kò pànìyàn ọmọ ẹkú gba kọ́ńtà ní ilẹ̀ ń gbìn gba kọ́ńtà tó tàn òkìkí tí mo ní yóò tó Èdùmàrè bá ń wá mi sí o Èdùmàrè wọ́n mú l'Ábújá ó pànìyàn kò pànìyàn má sọ bẹ́ẹ̀ mọ́ nǹkan tó bá rò sọ ọmọ ẹni kò lè sọ ọ̀rẹ́ sí mo wà á lé mi mo lè tó wà ní Genesis lane nọ́mbà mo ṣe nọ́mbà ṣọ́ọ̀ṣì àárí ẹnu fọwọ́ ẹ̀. ọlọ́run àìkú nígbà ọ̀jẹ̀ ẹ̀yà ti gbọ́ ẹ̀yìn ní tukutu.